Délé solo Imodun malari masa ọmọ Délé solo ọmọ Kìyìn nígbà gbogbo ọ̀rí lẹ́mọ̀ọ́dún ẹlẹ́rìn mọ́sá tó ti pópó lówé wá ọmọ àmọ̀rẹ́ nìkan ọjọ́ bọ̀rọ̀bọ̀rọ̀ ìmọ̀ràn tẹ́nìkan gbà nílé yẹn rí asán ní jásí eléyìí tẹ́ ẹ bá di ìjọba gígùn nígùn ẹ̀yin lọ́mọ lálásọ kèrègbèsọ lókè bí àdódàgbà ọjọ́ nìkan ní títí káfẹ́ rú mọ́lé nílé ìmọ̀dé ẹlẹ́rìn bàbá ẹ̀yìn ọjọ́ nìkan ní títí káfàlà parókà nílé ìmọ̀dé ẹlẹ́rìn bàbá ẹ̀yìn ọjọ́ wà nípa ní títí tí káfà búrò ẹni sáyà sàn níyìn ara òjì ẹlẹ́rìn mọ́sá tó ti pópó lówé wá ọmọ àmọ̀rẹ́ nìkan ọjọ́ bọ̀rọ̀bọ̀rọ̀ ọmọ wàgùn ẹ mọ wẹ̀rìn rojú ogun èèyàn bẹ wẹ̀rìn lógún ẹ wá kó dẹ ẹ wá fà bàbà kẹ wá bà síborí kẹ wá wá sọ̀rọ̀ tí wọ́n fi kọ́ ọmọ lójú ogun ẹni mọ̀ọ́dún bá fọ bábí ọba lóyún ọmọ lọ́tánú olúwa rẹ̀ ẹni mọ̀ọ́dún bá tà lọ́fà bá kú bó bá dògún ọdún bàbá yẹn ló torí wáwé lọ bí iṣu Délé sọ́lù mọ̀ọ́dún sẹ́bẹ̀ wọn gbọ́ dídùn ẹnu mi ẹ̀mẹ́ta ní kí adínà lẹ́rìn ní pópó lówé ọ̀kan yà dínà oko ọ̀kan yà dínà odò ọ̀kan tó kù lọ́yà dínà nílé àná ìjọ gíyà dínà lẹ́rìn ní pópó lówé wọn ní àwa bùkẹ́ méje àràrá méje àdìtì méje afọ́jú méje odi méje pé kán lọ gégi ọ̀ràn náà kalẹ̀ ní pópó lówé àbùkẹ́ ní kán gégi nígbó igi ń fọ̀hún igi ń dún káràrà igi ń dún kòròrò kíní kan dún wíwìrìn lẹ́dọ̀ igi àbùkẹ́ sẹ̀dán lẹ̀ lọ́ba mẹ́rìnwọ́gbó àràrá tún gégi nígbó igi dún káràrà ó dún kòròrò kíní kan dún wíwìrìn lẹ́dọ̀ igi àràrá sẹ̀dán lẹ̀ lọ́ba mẹ́rìnwọ́gbó afọ́jú tún gégi nígbó igi ń ṣe káràrà ó dún kòròrò bẹ́ẹ̀ ni kíní kan dún wíwìrìn lẹ́dọ̀ igi afọ́jú mórí wọ́gbó ó bá dorí adití méje tòun tó di méje bí kì í ṣe fọ̀hún ní kí dún káràrà ló dún kòròrò ẹ̀rí kíní kan dún wíwìrìn lẹ́dọ̀ igi adití ó gbọ́yà àgò ó di ògbọ́yà fún àwọn ló gégi ọ̀ràn náà kalẹ̀ ní pópó lówé ìgbà tá a gégi ọ̀hún tán ohun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la bá nínú igi ọ̀hún lọ́jọ́ yẹn àkọ́kọ́ abágbá funfun rébété ẹ̀kejì abákọ̀kọ̀ sùn ẹ̀kẹta labẹ́yẹlé o náà fi ní ẹ̀yẹlé kò sùn wọ́n kò rí àdàbà kò sùn wọ́n káyà ẹ̀yẹlé rẹ̀ sí ló kò sùn lẹ́sẹ̀ lọ́dẹ́kọ́ sí ẹsẹ̀ mọ̀ bẹ́yẹlé sóge àbí ó sóge ilé mọ̀ọ́dún mọ́lẹ́rìn mọ́sá tó ti gbọ́pọ̀ lówé wá.